is what the Bible says. On ti bibeli wi ni. John chapter 1. Iwe Janu ori kini. Verse 46. Ese kerin din ni adota. Bible says. Bibeli wi pe. Nathaniel said to him. Ah, Nathaniel si wi fun pe. Can there any good thing? Inje orere kan. Come out from Nazareth. Ale ti Nazareth jade wa bi. The Bible says Philip said to him. Ah, bibeli wa pe Philip da lohun. Come and see. Oni ka lo wa lo wo. Philip knew. Philip mo. That concerning Nathaniel. Igbe nipa ti Nathaniel. Nathaniel knew the history of Nazareth. Igbe Nathaniel o mo itan Nazareth dada. He can never believe that any good thing can come out from Nazareth. O ti e le gbagbo wa lati orere kan le jade lati Nazareth wa. Now Philip said, come over. Philip wa ni mo bo. Come and see. Wa wo. The Bible says. Bibeli wi pe. When Nathaniel was coming to Jesus. Nigba ti Nathaniel si n bo soto Jesu. Jesus saw Nathaniel. Ah, Jesu ri Nathaniel. He said Nathaniel. Oni Nathaniel. An Israel indeed. Omo Israel to to. Now there is no deceiving. Ninu eni ti ko si etan. Nathaniel was thinking that Jesus. Nathaniel wa ro ninu re pe Jesu. That is giving him a word of compliment. Ah, pe boyo oro ipon ni lasan ni. He now asked Jesus. O wa bere lowo Jesu. How do you know that I'm a good Israelite? Igbe o mo pe omo Israeli to to ni mi. Jesus said to him. Ah, Jesu wa wi fun pe. Before you met Philip. Ko to di po pade Philip. When you were under the fig tree. Nigba to ti wa labe igi opoto. I saw you. Igba na ni mo ti ri o. Oh my God. Now immediately. Loju ese. Nathaniel. Nathaniel. He said a word. O wa soro kan o. He said that Jesus. Oni Jesu. The son of David. Omo Dafidi. The king of Israel. Oba Israeli. The one that says, is there any good thing? Eni to ni jorere kan. Can come out from Israel. Ale jade lati Nazareth wa. When he heard the word of prophecy. Sugbon nigba to gba oro isotele. When that prophecy flabbergasted his brain. Nigba ti oro isotele fe le da ni opolo ru. He bowed. O teriba. You say rabbi. Oni rabbi. There's no one like you. Ko si eni to dabi re. You are the king of Israel. Iwo na ni oba Israeli. Now I want to prophesy to you. Mo wa fe so tele si aye eyin na. I know some people are thinking that you cannot make it. Mo mo pe awon kan ti royin pipe le se dada mo. I want to tell you today. Sugbon mo fe so fun yin loni. God said before the end of this. Olorun so pe ki osu yi. Month of August. Osu kejo yi. The miracle that will surprise your generation. Iyalenu ti o ya iran yin lenu. The blessing that will make your generation know that you are serving a ìkòkò tí ó jẹ́ kí àwọn ìran yín mọ̀ pé lóòótọ́ lẹ̀ ń sin Ọlọ́run alàyè. The blessing that will make your generation to say now. Ìkòkò tí ó jẹ́ kí àwọn ìran yín sọ pé nísìnyí. We surrender to you. Tọ́ a ò bá ọjà mọ́. That you are the Joseph of our family. Ìwé ìwọ gangan ni Joseph ìran wa. You are the Moses of our generation. Ìwọ gangan ni Mose ti ìran wa. I declare now. Mo pa ní àṣẹ báyìí. For whom it may concern. Fún ẹni tí ọ̀rọ̀ yìí kàn. Blessing. Ìbùkú. Transformation. Ìyípadà ọ̀tún. That will make your generation know. Tí ó mú kí ìran yín kó mọ̀. That you are the Messiah of your generation. Ìgbé yìí gangan ni Messiah ìran. I prophesy now. Ọgbàdúrà báyìí mo sọ tẹ́lẹ̀. Receive your blessing in Jesus. Bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀ náà.